mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, mo kí wa tẹ̀ṣọ́ mo kí wa tológun ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin náà mọ̀ lórí ètò Ẹgbà Yìí Ẹ̀wò ẹ bá wa dá sí pé a máa mú àwọn fídíò wá tó ní agbára tó kọ́ni lọ́gbọ́n tó kọ́ni lóye. Ẹ̀yin ènìyàn mi, bó tún ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí ni mo tún mú wá fún yín lórí ọ̀rọ̀ dandangbọ̀n ṣẹ̀ríà gbọ́dọ̀ dúró sí ilẹ̀ Yorùbá. Àwọn bíi méjì kan ń pariwo lálálá pé ṣẹ̀ríà o tí wọn ò bá gbà láàyè ní ilẹ̀ Yorùbá àwọn máa declare war. Ẹ gbọ́ nínú fídíò yìí. Mo wá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé àwọn bàbá wa nínú ẹ̀sìn mùsùlùmí wọ́n ti ń dìde o, wọ́n ti mọ ìyàtọ̀ láàrin tiwọn àti ti tàwọn aráabí. Àwọn bàbá wa wọ́n ti dìde, wọ́n ti mọ̀ wípé ọ̀nà tí wọ́n fẹ́ gbà fi gba ilẹ̀ lọ́wọ́ wa bọ́n ṣe gba ilẹ̀ Haúsá ni. Lára àwọn brọ́dà wa bàbá wa tí wọ́n dìde láti tako àwọn aráabí, òun ni mo mú fídíò ẹ̀ wá lẹ́yìn ẹ̀ tó wá gbé èyí tó sọ pé òun máa declare war lẹ́yìn fídíò yìí. Ẹ máa gbọ́. Ẹ̀yin ènìyàn mi, lọ́dọ̀ tèmi àti lọ́dọ̀ tiyín, èmi mọ̀ pé bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ ṣàríà àwọn ìlú Mẹ́kà náà ti máa lò, kì í ṣe ilẹ̀ Yorùbá. Ẹ̀yin èèyàn mi, ẹ wo fídíò yìí. mi bá wọn dá sí láti ìjọba kan wà mọ́ fídíò ti pọ̀, wọ́n tún wá sẹ́ndì fídíò kan sí mi dájọ́ ni mo wá rí àáfàá kan abibẹ̀lẹ́nu ẹ̀mọ̀túmọ̀ tí ẹ pè ní court of sharia ni sẹ́yìn àáfàá àràdáradá ò sí irú yìí ti sẹ́ ẹ̀rọ pa dìsáfà àti máa parọ́ court of sharia. Ẹ̀yin tẹ́ ẹ̀ tó inú ilé yín lẹ́dàgbò ilé yín tó àbòsí lẹ́fí ń tòlú yín ṣerú yín lẹ́bẹ̀rẹ̀ fún court of sharia kò ní yẹ yín. Àwọn tí wọ́n júwe Ọlọ́run fún wa làwọn àlùfáà àwọn ọlọ́mọdọ̀rọ̀ àwọn àfáà wa rú. Àwọn tí wọ́n ń salábòsí làwọn tí wọ́n kọ́ wa ní kéwú bàbá àgbàlagbà jẹ àgbà. Wọ́n jẹ́ kó yé wa àwọn àfáà wa jẹ́ yé wa pé asúlẹ̀ musulumatun yawmal qiyamah. Gbogbo ọ̀rọ̀ àbòsí tó bá dijọ́ gbèdé àlìkíyàmọ̀ inú òkùnkùn nírú ẹni bí ọwà. Court of sharia or sharia court bó bá ṣe wò ní kẹsì pé bá mi sí àpọ́gámù yìí mo stand fọyín sálímù ẹ̀yin àfa alábòsí tẹ́ǹkù bẹ́ẹ̀ ti ń sọ̀rọ̀ court of sharia yẹn wọ́n mọ̀ rí i pé èèyàn gidi ni wọ́n rò pé èèyàn gidi ni wọ́n rò pé wà clean wọ́n àdẹ̀mí pé ẹ̀yin gan ni original olórí terrorist. Kẹ́mi Ọ̀jẹ́yẹmí, good morning. Wọ́n ní mẹ́rin pé ẹ̀yin gan ni original lórí terrorist. Wọ́n sọ àwọn Boko Haram ṣebí láwà níbẹ̀ lórí wọn, láwà ní ọlọ́wọ́ kan, àbí òsì lórí wọn. Àlùkùránì gẹ́gẹ́ tá a kẹ́ ẹ̀yin àfáà yìí, Kùránì tẹ́ ẹ kí òye ni, àbóyé yẹn ń lò fẹ́ nú. Tẹ́ bá gbé ṣẹ̀ríà kóòtù yẹn gẹ kalẹ̀ ta ló fẹ́ jẹ́ leader ta ni ọmọ dájọ́ sẹ́yìn olè ẹ̀yin alábòsí ẹ̀yin jìbìtì sẹ́yìn náà lẹ́ lead. Court of sharia sẹ́yìn tẹ́ ń fẹ́ nú pin ogún jojúmọ́ yìí sẹ́yìn lẹ́ lead court of sharia sẹ́yìn tẹ́ ń fẹ́ nú pin wàhálà jojúmọ́ yìí sẹ́yìn lẹ́ lead court of sharia. Ẹ lọ wo sún Ajabrahman Oríyọmí ọmọ Àmúsátì ni ẹ lọ wo sún rẹ kọlọmọ lu Oríyọmí pa fún wa kọlọmọ jẹ oṣù méjì ọjàbọ mọ gbogbo kọndíṣàn tí gbogbo ẹyẹ ọ̀pọ̀lọpọ̀ àfáàwẹrẹ yìí tẹfí rude tí wọ́n ń gbé lọ sọ́dọ̀ Oríyọmí Àmúsátì sẹ́yìn ẹlẹmọ pé pariwo ṣẹ̀ríà court. Sìgìdì yìí fẹ́ tẹ́ ó ní kí wọ́n gbé òun lódò kó n fẹ́ lọ wẹ̀ ṣé ẹ gbàgbé pé a mọ̀ ní ni
tálámà bá wọdọ̀ yóò yòrò dànù ni. You don't know the meaning of ìjọba sẹ́kítà kí òye ni alukurani olúwa ni àti ọ̀làbàdà basimala àti ọ̀là wà àti ọ̀rọ̀sùlà wà ulul amri minkum. Olúwa ni ẹ tẹ̀lé tòun Ọlọ́run, ẹ tẹ̀lé tí òjíṣẹ́ tí ṣe Rasulul Karim, gbogbo àwọn òjíṣẹ́ ànábì wa Ìsá tí ṣe Jésù àrò òjíṣẹ́ ni tọ́lọ́ ni a tẹ̀lé. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àrò òjíṣẹ́ tọ́lọ́ ni a tẹ̀lé ni. Abraham, David, Solomonu, gbogbo àwọn ànábì Ọlọ́run Olúwa ni ká tẹ̀lé wọn. Ó wá ní wà ulul amri minkum, àwọn ìjọba amúnimọ́ọ̀gùn, àwọn ìjọba Abdulhakeem Kọ́lápọ̀ Fọ́ọ̀rù Sabab. Kùránì Olúwa ní ẹ tẹ̀lé àwọn àṣẹ àwọn ìjọba kẹ́ni kẹ́kẹ́ dúró lábẹ́lé Sharia court àṣẹni ọ̀yà máa para wọn ni. Ṣé wọ́n tó fẹ́ béèrè fún ẹ̀tọ́ àlàáfíà tó jẹ́ pé n ti ń jáde lẹ́nu ẹni pé ẹ máa para yín nígbà tí ìsìnkú rí àwọn ìjọba dàrú, nígbà tí ìjọba ọ̀yà wèrè, ṣé wọ́n yẹ ni wọ́n sọ pé ọ̀fẹ́ fún ni tó ń béèrè? Ìwọ tó ń fẹnu pe ogun, ìwọ tó ń fẹnu pe wàhálà, ìwọ tó ń fẹnu pe ìjẹ̀gbẹ̀. Sharia court kọ Jìnẹ́dù court ni. Tí wọ́n bá kó mi sọ́rí láti sọ, tí wọ́n bá kó àwọn tí ẹ jẹ́ terrorist, àwọn arúgẹ́s, tí wọ́n bá kó wọn kalẹ̀ tí ẹ jẹ́ 10, wàláì mùsùlùmí ẹ jẹ́ 7%. 7% làwọn mùsùlùmí, 7%. Àwọn arúgẹ́s ẹjọ́ tẹ́ ìbò mi yàn bá kọ́ ẹ jẹ́ máa bá mi kọ̀rẹ́ tiẹ̀. Àwọn terrorists ẹ ti ń dá wàhálà lẹ̀, àwọn tí ń dà lúrú, àwọn tí wọ́n jẹ́ kí lù ú nísinmi, àwọn tí wọ́n fi àlàáfíà, tí wọ́n bá kó wọn kalẹ̀ tí ẹ dá wọn sí 10, mùsùlùmí máa kó 70%. Wọ́n máa kó 70%. Mùsùlùmí máa kó 70%. Sẹ́yìn lẹ́ ń pẹ́ orí Sharia court. Tí ìbá sí pé kẹ́ ẹ mọ́ ríra ayé bí gbà pé aláṣẹ ni, tí ẹ bá dé Sharia court yẹn sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹbí yín àti fámìlì yín àti ọmọ kéwù yín wọ́n pẹ̀lẹ́ wọn bí ọ̀bọ. Ẹ̀yin gẹ́gẹ́ tẹ́ ẹ jẹ́ lídà wọn, sùúrù ọ̀fẹ́ lẹ́mọ̀ọ́sẹ̀ wọn. Ọ̀fẹ́ ẹ̀wọ̀n ọ̀fẹ́ lẹ́ máa ṣe. Ẹ̀wọ̀n ọ̀fẹ́ lẹ́ máa ṣe. Àwọn ní Boko Haram, àwọn ní bá ń bẹ̀, àwọn wo ni wọ́n bá ń bẹ̀? Àwọn tí wọ́n fẹ́ rẹ̀ ní ẹlẹ́ni sọ́run tó tún kọ́ sọ fún yín pé Bismillahir Rahmanir Rahim, orúkọ ta ni wọ́n dé orúkọ Ọlọ́run? Ṣé kìrìsìtẹ́nì làwọn yẹn àbí mùsùlùmí? Ṣé kìrìsìtẹ́nì làwọn yẹn àbí mùsùlùmí? Ẹ̀yẹ́ ló wá pariwo pé ẹ fẹ́ dá court of Sharia court sílẹ̀. Ó ti ẹ̀ tó bú ọ̀dà wa ní tòsí ìlú tí bẹ́ẹ̀ lù kiri yìí. Àwọn wà 200 stubborn. Wọ́n rìndì lọ́rọ̀ sísọ, wọ́n rìndì ní múra, wọ́n rìndì ní performance, nílùú tí ń gbégan wọ́n rìndì, ìrìn àṣà wọ́n rìndì, fífa ya Kùránì wọn gán rìndì, àwọn gẹ́gẹ́ wá rìndì. Tí gbogbo ẹ̀ bá jẹ́ ẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ fún kóòtù Sharia court or court of Sharia, sẹ́yìn ni ta láàbì ṣe leader, ta ni ó darí court of Sharia yẹn gẹ́gẹ́? Èyí tíjọba gẹ́gẹ́ dálẹ̀, kóòtù ìjọba tó dálẹ̀, ẹ lọ yẹ fáìlì wò,
kẹ́ ẹ lọ wo rúdù ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹ jẹ́ mùsùlùmí Islam Taofik, Nejimu, Wakil, Fatai, Rosak, Wahab, Senebu, Sefiya, Fatima, Wasiu, Adiligeni. Ẹ lọ wo fáìlì ní kóòtù, ẹ lọ wo fáìlì kẹ́ ẹ lè rí ẹ̀sìn ara yín níta. Ẹ lọ wo fáìlì. Ẹ lọ wo fáìlì, ẹ lọ browse ní Google, kẹ́ ẹ lọ wo pé àwọn wo gan ni rúdù wọn ti pọ̀ jù. Ẹ bẹ̀rẹ̀ pé on behalf Christian or Muslim or Herbalist, ẹ rí i pé gbogbo ọkọ̀ tí ó gbé wá fún yín mùsùlùmí ni ó pọ̀ jù. Ẹ̀yin lẹ́yìn ẹlẹ́jà fún Court of Sharia. Ẹ̀yin ẹlẹ́jà fún Court of Sharia. Ní bátìrì ni. Torí bátìrì ṣe lọ́wọ́. Ẹ̀yin lẹ́jà fún Court of Sharia. Court of Sharia wo lẹ́jà fún? Court of Sharia wo? Ẹ wo gbogbo ayé ẹnu lásán ni wọ́n ń jà. Àwọn gẹ́mọ̀ pàwọn òdì sábù. Ṣé rí ọ̀rọ̀ wọn dàbí ẹni tí ń wá ẹni tó jẹ bàbá àwọn lówó. Òótọ́ ló rẹ̀ ni tí ó jẹ bàbá rẹ̀ lówó. Àmọ́ bọ́ bá ti ń rí báyìí, ìgbà lọ́nà ìgbà ni ó jáde tí bàbá rẹ̀ jẹ ní gbèsè. Bọ́ bá ti ń rẹ́ni tó jẹ bàbá rẹ̀ lówó ẹyọ kan báyìí, ìgbà lọ́nà ìgbà ni ó jáde tí bàbá ẹ̀ jẹ ní gbèsè. Ìgbà lọ́nà ìgbà ni ó jáde tí bàbá ẹ̀ jẹ ní gbèsè. Court of Sharia wo ẹ̀yin wo mùsùlùmí kọ́ tọ́jú pé kọ́lọ́wọ́ tó wá sẹ́ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ tó jẹ́ leader ọ̀rọ̀ rí ọ jáde lẹ́nu yìí ọ̀rọ̀ tó tó olú ọ jáde lẹ́nu yìí ọ̀rọ̀ tó tó jọ̀sìn ọ̀dẹ jáde lẹ́nu yìí ọ̀rọ̀ wàhálà ní jáde lẹ́nu yìí ọ̀rọ̀ fìtínà ní jáde Kùránì tájọ ké tájọ mẹ́ tẹ́lẹ̀ wà tẹ́símù bí abúléláhì wala tafarraku Olúwa ní ẹ di okùn èmi Ọlọ́mú tí a tẹ̀lé ni fẹ̀tọ́ pàwọ̀ ìfẹ́ inú tí ilẹ̀ ń lò nígbà tó rí ìjọba ọ̀dàrú Court of Sharia àwọn ìjọba kẹtí ẹ̀ mẹ́yìn pé ẹ̀yin tẹ́ ń béèrè fún Court of Sharia yìí ẹ̀yin gẹ́gẹ́ lóríjínà ẹlẹ́wọ̀n sẹ́yìn tẹ́ ẹ̀ bóde lé tẹ́ fìyàwó lẹ̀ fódìdí oṣù mẹ́rin tẹ́lẹ̀ wà tẹ́ sọnù kiri ẹ̀ fìyàwó lẹ̀ fódìdí oṣù mẹ́fà ẹ̀ fìyàwó lẹ̀ fódìdí oṣù mẹ́ta sẹ̀rí àwọn lọ́sọ bẹ́ẹ̀ fún yín sẹ́mi pẹ́ ti bẹ̀yẹn náà sẹ̀ wọ́n ni ẹ pọ̀ ọmọ ọlọ́mọ tì ẹ̀yin tẹ́nì kan gúdù àbòsí tó tó yín ẹ̀yin tó yẹ pé ẹnì kan ṣe jàǹbá fún yẹn tó tó yín àbí ṣe ìsìlámù tá a jọ wà ń bẹ̀ yìí pàápàá jùlọ àwọn alálàáfáà yìí àwọn alálàáfáà yìí tọ́jà pé ẹ̀yin náà lẹ́ pẹ́nálítì fún yẹn ẹni tí ò ní problem ẹni tí ò ní dọ̀tí ẹ̀ẹ́dẹ̀hún pẹ́nálítì fún torí pé ẹ fẹ́ gbé ṣubú ṣẹ̀ṣẹ̀ rí akọ yìí bẹ́ẹ̀ Court of Sharia akọ Court of Jinadu ni ṣèjọba Ọ̀ṣun wa gàn Adémọ́lá Adélékè sọ̀hún àgọ́ yọ̀gbà yín láàyè òsì kẹ́lẹ́ tó sọ̀rọ̀ ayé di òrìjínà ayákìlà ṣèjọba ọ̀yàwó àgọ́. Àyùbá wà mọ́sìkì ṣèjọba ọ̀yàwó àgọ́ yọ ẹsẹ̀rẹ̀ Ṣèyí Mákindé òun ọgbà yín láàyè kẹ́ sọ̀rọ̀ ayé di òrìjínà ayákìlà kanúùlù àbíjọba Ògùn state gọ àbíjọba Èkó gọ àbíjọba Oǹdó ní ọwọ́ àgbà ìláyè òsì ẹ̀yin ìkà always ìkà Court of Sharia kọ
court of Najimudeen ni ṣàmì yìí pé etí sẹ́rí àgẹ́ sọ ní pé ẹni tó bá fẹ́ tó ìlú kọ́kọ́ tó inú ilé ààrẹ tó bá fẹ́ pèyẹ sínú ẹ̀sìn kọ́kọ́ pé ẹbí ẹ pé ìyàwó ẹ pé ọmọ ẹ mọ tẹ̀ ń dálẹ̀ nù jọ ni alùsùnà ẹyọ kan ló bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ àbòsí súnímù ìgbẹ̀rẹ̀nilẹ́sẹ̀ mọ iye tẹ́ ẹ pín sí tẹ̀blígù ẹyọ kan ló bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ àbòsí ìgbẹ̀rẹ̀nilẹ́sẹ̀ mọ iye tẹ́ ẹ pín sí aláwọ̀ mọ iye apín sí gbogbo tó ní í ṣe pẹ̀lú ìjọ Islam á fi dáadáa bẹ̀rẹ̀ ni àwọn kan padà kí àbòsí bọ̀ sísè rí àní àmọ́ ṣàbòsí ara wa ẹ padà kí jìbìtì bọ̀ sísè rí àní àmọ́ ṣe jìbìtì ara wa ẹ padà fi ọ̀tẹ̀ bọ̀ sísè rí àní àmọ́ dìtì ara wa ẹ padà kí ìyẹn jẹ bọ̀ sísè rí àní àmọ́ yẹra wa jẹ ẹ kàfẹ́ rárá yín lẹ́wọ̀n àrùn ẹ̀wọ̀n sọ gbogbo yín. Ìjọba ò tiẹ̀ níbẹ̀ kọ́ bòsì wọ́n ti mọ̀ pé ìlú lẹ fẹ́ dàrú. Ìlú ni wọ́n fẹ́ dàrú. Àwọn ìjọ tí wọ́n dàrú ṣe sọ fún Sùmùràtìl Mùmínì láti gba ayé ti bẹ̀rẹ̀ àtàlẹ́ àná ẹ̀yọ kan náà ni wá. Ìjọ kankan yàrá pé àwọn òṣè sùmùrà mọ́ ìjọ tá à ń jẹ́ rẹ̀ Sùmùràtìl Mùmínì náà sùmùrà ń jẹ́ Kọ̀dìríyà ni Kọ̀dìrí ń jẹ́ Tìjàníyà ni Tìjàníyà ń jẹ́. Gbogbo díìnì tó kù àwọn kan ní jí amadé ẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbẹ́ padà tó yá àwọn kan tó sọ̀rọ̀ àwọn níjọ mi gbogbo àwọn bàbá wọn yẹn ti ń try èèyàn ni wọ́n wàlẹ́ wọn try sára àwọn àjọ tuntun yìí tí wọ́n pariwo sẹ̀ríà yìí wàlẹ́ òrìjìnà ọ̀daràn ẹ̀yin ìjọba ẹ má dá wọn lọ́wọ́ ẹ má dá wọn lóhùn wọ́n fẹ́ káàyè ìbàjẹ́ ó lè gba àwọn ni ẹni tí ó bá tu ayé ẹni tó fẹ́ tu ayé yóò kọ́kọ́ to inú ilé rẹ̀ náà ẹni ó lòun fẹ́ tu ayé yóò tu agboolé rẹ̀ náà ẹni ó fẹ́ tu ayé yóò to ìlú rẹ̀ náà kó tó kan stéètì rẹ̀ gbogbo àwọn tá à ń sọ yìí agboolé wọn ò tó àwọn tí ń pariwo sẹ̀ríà yìí wàláhì agboolé wọn ò tó agboolé wọn ò tó ìlú wọn ò tó àdúgbò wọn ò tó agboolé wọn ò tó àdúgbò wọn ò tó wọn ò rí ìlú wọn tó sáwọn ẹni ọmọ pariwo sẹ̀ríà àtọ́ pé fẹ̀tọ́ pàwà gẹ́gẹ́ ni wọ́n lò nínú ìlú tí wọ́n bí wọn fẹ̀tọ́ pàwà. Bílẹ̀ bá san bílíọ̀nù san àwọn ni ẹjẹ́ àwọ̀ ẹ lọ ṣe wádìí wọn nílùú wọn ẹ lè gbọ́ ọkọ̀ gidi pa wọn court of Sharia kọ. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lọ wo ẹ̀kúlé náà sẹ́ẹ̀lì yẹn pọ̀ tó bá ní. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam Ànábì tó ìlú ẹ ó tú agboolé ẹ sẹ̀ríà tẹ́yìn sọ yìí ó ń sẹ́lá Muhammad ṣàtúnṣe débi àtúnṣe tó ṣe débi pé kọ̀fẹ́ nìkan kó rude kọ̀fẹ́ kẹ́nìkan kó jù sọ́fìn. في جبن الروافع الإقدام مكرمة والمرء بالجبن لا يجبن القدر سلات جوزي سلات جوزون في
jubuni arun wa fil kidami makrumatun wal maru bi jubuni la ya jumina al kadari. Kóòtù Nàìjíríà, kóòtù àgbáyé tí ń bẹ́ẹ̀ ẹ lọ yẹ fáìlì wo kẹ́ lọ wo ọkọ̀ ń rú yín bó ṣe pọ̀ tó. Ẹ lọ sọ́dọ̀ ọjà Abdulrahman Oríyọmí Àmúsátì kọ́nà mọ́ bá ti ẹ̀jẹ̀ láíláí mẹ́jọ Oríyọmí ọ jábọ́ mẹ́jọ oṣù mẹ́jọ fẹ́ ṣubú. Ẹ lọ yẹ fáìlì ọ̀dọ́ rẹ̀ wo kẹ́ lọ yí ọkọ̀. Àwọn kìrìsìtẹ́nì náà bẹ́ẹ̀ o kì í ṣe mùsùlùmí nìkan o. Àmì ẹ lọ wo out of Islam and Christianity ó kọ́ wo lọ́pọ̀ jù. Ó kọ́ wo lọ́pọ̀ jù. Ó kọ́ mùsùlùmí lọ́pọ̀ jù. Wá wo kíní correction. Court shall conclude to elected life with you in the land and you selling bush and from person seeing forgotten pursuing interest. Any court for any court, any question have you been to court? God will know. Say, God will know every information. Ọlọ́run ló mọ ogun tó fi tó dà with you and pẹ̀lú. Torí náà Ọlọ́run ní dá wa láàmú. Ìjọba Nàìjíríà ẹ má dá wọn lóhùn. Court of Sharia court alẹ́gbàá ẹ̀gbọ́n alẹ́gbàá. Àmọ́ àkọ́kọ́ sáwọn tí ń pariwo ìsọ̀ ní ọ̀jẹ̀ lídà. Nínú ẹlẹ́ẹ̀kejì ní pé ẹni kó kálukú ọlọ ṣàfọ̀mọ́ agboolé ẹ̀. Ó ń kálukú ọlọ ṣàfọ̀mọ́ ìjọ ẹ̀sìn rẹ̀. Àbòsí ti pọ̀jù ní Islam. Kèéta ti pọ̀jù. Tẹ̀m̀bẹ̀lẹ̀kú ti pọ̀jù. Rìkísí ti pọ̀jù. Inú dínì. Sọ́ọ̀tọ̀rọ̀ àmọ́ pé kéèyàn má sọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ wọn fẹ́ dàbí ìgbà fìgìláńtẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Nígbà fìgìláńtẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Nàìjíríà, àwọn fìgìláńtẹ́ tí wọ́n yàn ẹni tó wà tí ẹ bá jọjà lọ́sàn-án, òru ní ọ̀nà ọ̀ka mọ́, ní ẹ bá nà yóò lọ ṣe rádaràda. Ẹni tó bá rí i pé òun àtìyàwó jọjà aláwàdà lọ́sàn-án, òru ní ọ̀nà ọ̀ka mọ́, kó tó di pé ọ̀hún sí ìlú kọ̀ọ̀kẹ́ pasáwọn fìgìláńtẹ́ yìí, aṣọ lórí ibú ni wọ́n. Sharia court of Sharia irọ́ ni irọ́ lásán. Èyí tí ó kọ́kọ́ ṣáájú nífẹ̀ẹ́, èyí tí ó kọ́kọ́ ṣáájú ní ṣọ̀kan, èyí tí ó ṣáájú ní ìfẹ́ àti ṣọ̀kan, èyí tí ó kọ́kọ́ ṣáájú ní kó kálukú kọ́kọ́ gbà pé gbogbo wa pátá irinṣẹ́ Ọlọ́run ni wá. Mùsùlùmí à ń wá ojú rere Ọlọ́run ni. Kìrìsìtẹ́nì ó ń wojú rí Ọlọ́run ni. Oníṣẹ̀ṣe ó ń wojú rí Ọlọ́run ni. Olódùmarè ló bíùdì gbogbo wa. Tẹ́mi bá wá jẹ́ Islam tí mo fẹ́ priest tí mo fẹ́ ṣe dáwà tèmi fún kìrìsìtẹ́nì ó yẹ kí mo bóun ni mo ṣe fẹ́ ṣe tí ó fi géènì lára ẹ̀sìn mi tí mi ní ṣe wá sí ẹ̀tanú tí n bá fẹ́ bó oníṣẹ̀ṣe sọ̀rọ̀ ó yẹ kí mo bóun ni mo ṣe fẹ́ ṣe tí ó fi géènì lára ẹ̀sìn mi tí mi ní ṣe wá sí ìtanú tí ó fi achieve tí ó fi jèrè tẹ́mi náà fi jèrè lára ẹ̀. Sẹ́yìn tẹ́ ẹ ṣe wá sí ẹ lọ pa ẹ dàrú ajá ni ogún ọ̀sẹ̀lẹ̀ ni ẹ̀yin ò náà gbèsè rí court fún. Ẹ̀yin ẹni ó fún ní court of Sharia ìjọba wa gọ̀ bíi tí
ṣé àrí ìjọba jẹ́ dídìrín ó tiẹ̀ wá tó ẹlòmíì ọ̀wọ́ àtẹ́nẹ́sí rẹ̀ lójú á gbàṣẹ rí àní jọba dogun ní dogun wàá náà yà sẹlẹ̀ sórí pé ẹ̀gọ́ ni ọ́ nǹkan tẹ̀ ń béèrè fún wọn àti ìfún ẹ ti ń sọ pé wíwá lọ́ọ́ bá ṣẹlẹ̀ ní ọ̀ṣẹlẹ̀ síjọba wa ponú ni ìjọba amúnimóògùn mélòó lára anybody yín níwájú ìjọba mélòó ẹnu lásán ẹnu lásán ẹnu ayọ̀. torí náà gbogbo ẹ̀yin olóríire ẹ má bínú ìjọba Nàìjíríà ẹ má dá wọn lóhùn o ogun ni wọ́n fẹ́ dọ́gbọ́n dálẹ̀ o àdẹ̀ní fààyè gbà wọ́n gbogbo àwọn tí ń pàtúrò court of sharia yẹn wọ́n rí agboolé wọn tó wọ́n rí ìjọ tí wọ́n wà ń bẹ̀ gẹ́ ìjọ Islam tí wọ́n wà ń bẹ̀ ìjọ yìí ò tó inú ìlú tí wọ́n wà ò tó àdúgbò wọn ò tó káńsù wọn ò tó sáwọn tí wọ́n rí yẹn tó ní òtún ayé ẹ má dá wọn lóhùn dey play ní Yorùbá level kọjọ ifo jìnnà sí torí náà ọ̀rọ̀ mi ò lópin gbogbo ẹ̀yin àìsàn rí akọ̀tún ẹ lọ kó fámìlì yín jọ ìyàwó rẹ àtọmọ rẹ máa dájọ́ sẹ̀ríà fún wọn ìyàwó rẹ ọmọ rẹ àtiwọn náà ẹjọ́ máa dájọ́ sẹ̀ríà even wọn à lẹ́nu nú ẹbí wọn wọn à rí nú fámìlì wọn tó wọn à rí nú ẹbí wọn tó torí pé mo fi sí ìdílé àlá ni wọn oníbàjẹ́ ni wọn ìjọ wọn ò rí tó wọn láàrin àwọn ọmọ akéwì wọn gẹ tó débi kí wọn tó lù court of sharia kọ court of jìnnàdùjì níyì ni salama. The Sharia panels in existence will not close, and any attempt to close them will be a declaration of war on Muslims, because we hold those Sharia panels inside mosques. We don't use government courts. This is not the first time that the Muslims are asking for the Sharia. Because they want to trap the Muslims, they started shout like somebody like Makinde here, the governor of Oyo State, somebody like Abiodun in Abeokuta in Ogun State. He also issued a threat and said there was nothing like Sharia. The opposition to the Sharia in Nigeria is a result absolutely of ignorance. Those who know what the Sharia really is, even among non-Muslims, would welcome it. And of course, it is an invitation to chaos. In particular, we have Yoruba nation activists threatening Yoruba Muslim leaders in Yoruba land. But the Yoruba Muslims, or Muslims in the southern part of the country, have nothing to rely on. They are robbed, they are denied, they are deprived, they are oppressed. Country is kind of, for now, is tripartite. There are three systems. The common law is being used. Customary, after common law, under common law, you have the magistrate courts, high courts, courts of appeal, and the Supreme Court. Then there is Sharia law, which is already in operation in the north. Then there is
customary law, which is all over the federation, throughout Nigeria. The common law, which operates, through which we operate the magistrate, high court, appeal court, and the Supreme Court, is suitable for Christians. And the Christians enjoy it. And because of that, they have not asked for any other thing. Because common law, which is not so common, is Christian law. The Muslims in the north enjoy Sharia. But the Yoruba Muslims, or Muslims in the southern part of the country, have nothing to rely on. They are robbed, they are denied, they are deprived, they are oppressed. And on several occasions, cases in courts, particularly on personal Islamic law, have been dropped. And the judges have ruled that they had no jurisdiction, that the court had no jurisdiction to decide cases of sharing of inheritance. And the judges in the high courts have admitted publicly, and it is in print, they are published, that they had no jurisdiction. They didn't know anything about those cases. Cases of those Muslim couples was set aside. And because there is no Sharia law, no Sharia court in Yoruba land, those Muslims from Ibadan, from Osogbo, from Ondo, from Lagos, they have to go to Kwara, where there is a Sharia court, where there are Sharia courts. This is injustice. Democracy is about accessibility, that everybody has opportunity. Democracy is about opportunity, that equal opportunity, equal chance, equal rights, equity, fairness, justice. The Muslims in Yoruba land and in general in the whole south are being deprived without Sharia court in Yoruba land, without Sharia court in Yoruba. And it is because there is no Sharia court. That's why we started the Sharia panels, and then the hula baloo began. I think it smacks of selfishness, it smacks of ignorance, and of course it is an invitation to chaos. In particular, we have Yoruba nation activists threatening Muslim leaders in Yoruba land. Gentlemen of the press, you will be failing in your duties if you do not come out with the truth, because nations born when truth is hidden away. And this is the beginning. When Muslims are attacked, if Muslims are attacked, those Muslims, the rest of the Muslims will not sit, will not watch quietly. And it is irresponsibility on the part of the chief executives of the states in Yoruba land to come out openly to declare that Muslims want to establish Sharia courts. There was no such information. But because they want to trap the Muslims, they started shout, like somebody like Makinde here, the governor of Oyo State, somebody like Abiodun in Abeokuta in Ogun State. He also issued a threat and said there was nothing like Sharia. And of course, we like to say that we will continue to press for the Sharia panels. The Sharia panels in existence will not close, and any attempts to close them will be a declaration of war on Muslims, because we hold those Sharia panels inside mosques. We don't use government courts. They are not courts. If they insist on being ignorant, then we will insist on our rights. Arbitration is our right, and from it we will move on to the court per se, because Sharia court is actually our right. We are begging the question when we ask only for Sharia panel. It is because in peace in this part of the country, the other side have been harassing, intimidating, oppressing, persecuting, and it is time this stops. Opposition to the Sharia in Nigeria as a result absolutely of ignorance. Those who know what the Sharia really is, even among non-Muslims, would welcome it.
And I wish to give just a few examples. I taught the Sharia at the University of Ibadan, and the majority of my students came from outside the Department of Arabic and Islamic Studies. And I recall a particular occasion whilst teaching a course on Islamic family law. A student from the Department of Theatre Arts, a non-Muslim, an Igbo lady, caught in and said in the course of the lecture, "Sir, are you saying that this law that you're explaining to us is for the Muslims only?" And I said, well, Islam does not impose itself on those who do not accept it. It is only for those who accept that La ilaha illallah Muhammad Rasulullah. She shook her head and said, "No, I think this law should be made obligatory on all men." That was a Christian lady, not a student of the Department of Arabic Islamic Studies, and an Igbo lady for that matter. The other example was this. I was invited to the High Court in Nigeria, in Ibadan here, where the judge was one Justice Oyikon, a Christian, to give advice to the court regarding the distribution of the estate of a Muslim that died intestate. That is, he didn't leave any will. I was being led in evidence by the first son. That lady, the first. I can't remember. Sholanke. And the evidence took more than 3 hours on two succeeding Wednesdays. At a point, the judge halted and said, "Dr. Noebi, what you are telling us now, are you saying that all these are in Islamic law?" And I said, "It is just a tip of the iceberg." He dropped his pen and said, "Why are people opposed to the Sharia in Nigeria? Here I am, a lawyer for about 25 years, and I have been on the bench for nearly 15 years, and yet I'm ignorant of this law. If I had my way, I would say every lawyer being trained in Nigeria must study the Sharia." That was what Justice Oyikon said right in the court there. So it's ignorance. So it is said that an ignorant person is an enemy of what would have been beneficial to him or her. Therefore, we are making this an opportunity for people to understand what the Sharia really is, particularly because what we are asking for, we have been asking for this as far as, to the best of my own recollection, as far as the period when we were debating the draft constitution in 1978. When Muslims were saying, now that we're going to have one constitution for the whole country, let the Sharia also be reflected in that one constitution, especially because it is already accommodated in the constitution of northern Nigeria. And that was where the debate began. And as you have been hearing from those who read the speech to us, this is not the first time that the Muslims are asking for the Sharia. It's even before the year 1900. So we are calling for it just as our fathers and grandfathers had called for it before, and we are assuring non-Muslims of the fact that it doesn't take anything from them regarding their rights. The Constitution says it is for those who are Muslims, and especially because talking about the Sharia, the
the Sharia Court of Appeal, it says it is the state government that decides. The House of Assembly decides and the governor assents to it. And it is only for those who subscribe to Islamic teachings and will go to that court. It is not imposed on non-Muslims. So we are appealing to non-Muslims to be considerate, live and let live. And let us recall what the Supreme Council for Islamic Affairs in Nigeria has said about this matter. It is meant for Muslims. Let the Muslims have their rights, especially because Section 38 of the Constitution of Nigeria, subsection 1, gives people the right to live their lives according to the teachings of their religion. Not only in the private life, but also in their public life. This is what the Muslims are asking for. What the Sharia Council is asking for now is not court, but arbitration panels. We recognize the fact that it is only government that can establish courts according to the Constitution. But it doesn't prevent us, the Constitution does not prevent us from having arbitration panels that is based on the Sharia. That's the little that I wish to add to what has been said so far. I do hope that these pieces of information will go around.